ìpìlẹ̀ tókó ọmọ Nàìjíríà mọ́ máa kí o. Gbogbo yìí ni mo kí ní ìpìlẹ̀ tókó ọmọ Nàìjíríà mọ́ máa kí o. Mo bẹ̀rẹ̀ lẹ́yìn ẹkọ fẹ́ dìrà Èkó lé ọgbọ́n. Èkó lé ọlá. Èkó lé owó. Èkó lé ọ̀rọ̀. Lábẹ́ Adéyìn mi ká ọba wa kábíyèsí oyè kan ọba tó tó. Bàbá Kọ́lá wọlé ọba bàbá ẹ ọba. Èkó ara mi sá lẹ̀gbẹ́ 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 lẹ̀gbẹ́. Ara mi sá lẹ̀gbẹ́ lẹ̀gbẹ́. Ẹni tó dé kò tí ó bá gbọ́n. Kó ní tọrọ Amẹ́ríkà o. Kó gbàgbẹ́ lọ sí Washington. Kó gbàgbẹ́ lọ New York City o. Kó travel around the world. Kó ní tọrọ o tún dá ibọ̀ wá sílé. Ṣáká ló dájú kó ní tọrọ kò tún lè pọ́n mọ́ o. Ọmọ fẹ́ dìrà mọ́ máa ń kíyìn o. Mo bàbẹ̀ títí lọ gbẹ́mú ṣì ń àjìná. Ìlú wa la jí bàtà yìí o. Ọmọ ràwọ̀ nínú ṣí ọmọ ọlọ́lá. Bàtà yìí ọmọ aláàjì ajíwà ajímì ràwọ̀ nínú ṣe. Ọmọ aláàjà bàtà ìyá alájìmí ọlọ́lá. Ọkọ̀ kíkẹ́ lọ ọmọ ọmọ sánsán. Ọkọ̀ ṣadé alájàmí ọlọ́lá. Bàbá Fátímọ́ta mi ohun ọmọ jẹjẹ. Ọmọ ní mú sí àjìná òwòye. Òwòye òwòye ṣẹṣẹ níbà. Àtúndá daṣọ fẹ́yìn ó tún daṣọ fẹ́ gúngún. Àtàndá òkú dídí re. Ṣubú láàdé òní jẹ́ orí ìjà òun. Ṣé a máa ń managing director? Ìràwọ̀ block industry ti ń bẹ̀rẹ̀ ìkẹ́jù. Bàtà yìí ọmọ onímọ̀ ṣe àjìná dé o. Ọmọ onímọ̀ ṣe àjìná dé o. Àjí London. Kábíyèsí ọba bàbá ẹ ọba. Ọmọ ọ̀tíra ní ìpìlẹ̀ tókó. Ẹ máa bá mi kọ́jú kanṣẹ́lọ o. Kọmíṣọ́nà Lọ́lá Buhari Alàdé ọmọ àmúlẹ̀ ṣòwò. Mo gba ọbẹ̀ tí kí lọ lè sọ̀lọ̀. Lábẹ́ ara ọlágbàgbé ọba wa. Èsìdì ìsù ní Akànni o. Akànni Adé ọmọ Fàrọ́bí o. Life Patrol fún Fuji Expo Nẹ́tẹ̀ àwọn ají kọ̀mándà Àyìndé. Fuji Expo Nẹ́tẹ̀ Àyìndé ń kọ́ o. Ọmọ Jalẹ̀ ní Buwa Mọ́dún. Ọmọ oníkó ìmàtẹ̀ ìkó ìmàtẹ̀ tí ó rí ikú sámọ́. Oníkó ìmàtẹ̀ ìpele mọ́ lójú ogun. Ìlú Prince Farum bí mi. Alájí Karimu ọmọ sánsán o. Ọkọ Mọ̀ríyámọ̀ ọkọ ní mọ́ta láyé ọkọ àgbẹ̀kẹ́. Bàbá Bùsátú mi ò ọmọ Lọ́lá. Bàbá Múyìí ní Bàbá Àdísá. Bàbá Ísá mi ò ọmọ Lọ́lá. Bàbá Síkírù mi ò ọmọ jẹ́jẹ́. Ìlú ọkọ láwọn akíbù. Lọ́kọ̀ alájà, alájà ní àjíhún. Ọkọ̀ alájà Rísíkì Àtù. Ọkọ̀ alájà Múlì Kàtù. Àṣìtẹ́ṣọ́ra lọ bí sàmì ọlọ́lá o. Ọkọ̀ láwọn akíbù.
Baba Kamodin, Baba Idaya. Omolundegun eni opojo loju ogun ala sasa redija. Omo ni go si aji na de o. Omo ni go si aji na de o. Bani doju aji batayi irawo oni mu se aji na de. Opo lawon akibu omo le ona se aju. Ilé ọmọ lé àná ò ṣe yájú o. Àmọ̀ lé àná ò ṣe yájú o. Ìlú ẹjí ṣàkìrù mi, ọmọ arẹ́gbẹ́ ṣọlá. Ọkọ̀ aláṣà ọmọ tayọ̀, ajalọ̀ ń dọ́là mi ọlọ́lá o. Ilé bàbá Bọ́lá lé. Ọmọ arẹ́gbẹ́ ṣọlá mi ní sọ́lọ̀ o. Ni solo shanile omo lola awo memudu ni dimu memudu mi alamu olohun fun mi oko ganiya baba sule mona mi omo lola omo bayi dimu mi o eko ba lola awo ajiko ma da ile lawo pelebe adisaye awo jini redi omi Wali jumo ati mi olola omo alimi mi omo jeje oda e ma je ori baje laye omo awori won mama ba fe o omo awori won mama ba fe o awa mo ngana omo awori won mama ba fe o awo nu observer omo awori won mama ba fe o elebe mi mo kuro mi solo Okiki Labe okiki alaun Oma to bi se okun omo ni se fayati Oni popo daja ja ton Okiki jare dogo okiki jare peji abi gogo bi jare jare Awo kadi esi oni gba kon frede Kabi esi La wali oba toto Mo babe o dota Igo moda o ma feleja Abi go ti yoju e ba abi bon Kodo yoju ketu Oma boni le osun apale nkule ni titi Bi oba joko ajale Ki ishe bi ikole Bi oba joko ajale Bopo titi o nwa ma moni le lo Gopo wan lota mo ma ki yo Igo moda beleja Igo moda beleja Igo moda beleja Abi godi yo ti oba abi gbon gbojo yo ju ketu Igo moda beleja Didi lo daji ete Adile te de badagun yo Labi oba akran Labi esi mo shikila bade o Didi lo de Okiya Ilu bola riwa mi o chief abi o ya kubu isola alaji be ti lai mi olola omo alaja mi olola oko alaja mu iba olola mu iba tu mi o imo ala iso wa ni baba ali ajala un she man managing director Afri Samsung twice in Nigeria limited Modern Domus Furniture Company, Abio Group of Company, Shama Managing Director, Ota Frontier ni Indi Roko, Awa Lusegu Wama Ogundele, Oko Karo Omi Omo Lola, Awa Oko Korobiti Korobiti, Oko Korobiti Korobiti, Meta Lodun, Meta Nire, Oko Oni Yewa Majaja, Oko Oni Yewa Jeje Yo, Ogun olegbogbo na wa gbe gina mu Olusegun omo Ogun dele general manager mi o wa ide Taju rupi mi omo elegbede mi Omo egbado won mama gbagbe o Ah
Omo ku lodo mi o isola omade la ko mi o isola oko aku satu mi o ofori si o lati ki omo ku lodo aibi ogogo gogori okule yo lejo okuloko to da po ogogo susun to sun wa se bi kukuloku barista twins awaji ko manda mi o aibi awolade le mi a kisola Akinsola mi baba salewa welding contractor mi lola o Mo gbadẹ odi korodu ile labẹ kabiyesi oba Oba oye fun si salawu oba lola ayokunrin mi o mo lola ajiba iti lai mi o lola Nikorodu elukumede mede Ejoji to ba boju o boju e lati fo Abiju je bo ti fo ko ja pe lo e toju bola oye kuti mi olola awa ki pelu mi se wu mi olola awo bili balogun omo olola awo tun de wi ile omo olola awo atunu si aba olola
lọjọ ikene ilu aba kemi awolowo o oselu baba ikene baba lu sebulo ya baba lu wale director oyinbo eleko ama ikene re temi bi o peso ama bi wu eboso
sida tu alaja ba e ji mi olola baba to isalami aya libalo tigila de beje o e toju ali aja omo olola aja sikira tu me mama aya o mogba be o da be olumo ilu alaji oke de ro alani omo alaja kanselo bi olola oko ba usadu mi o alani oko adija tu mi o alani baba bi baba ba palila alani baba abolore awo jide okunu ko ba fi dare to mi olola oko mulika tu mi ejide awa ide aji komanda yara bi ma fi ku yawa esha mi alani o awo sewu mi ti jani alaji sewu omo lola ko ba fi dare to mi olola omo ni egba moli sabi o ilu okegbero egba ti gba ni lowo soro ama ji bodu eyin lo merin jopola eba mi toju kabiyesi samueli o Samuel mi o ibade ilu abiola bada bada barawu ologun dudu saru mi di gagadi gugu be lo di gaga loju ogun ilu fine boy re mi lekun afomo lasupo re mi lekun ebi ni sa o be commander lisa ti sanile egba lade itari formas won mama gbabe awo mu ti ukeke mi omo lola kabi esi mo si bi labe o kabi esi mo si bi labe kabi esi mo si bi labe kabi esi mo si bi labe mo gbabe didi lode ibadan ibadan be Ibadan esi ago ni oluyo le bi ole gbe njare oni won ma je gbe je karahun won ma bi karahun fori mu ilu sikiru mi ainde komanda le fuji exponent o ma gbaje na la salami la ye ye tawa sikiru bado kini so mi o jare so su woni o ma gbaje o ilu ali agida oda o epo akara ni badan apomu erin awo lalere o nilu omo lola o ilu tuahu mi baba mo sura tu aye laerin emi lomo ba sorun omo agbalagba oye oke tulu gbo sabari omo agboruru ni waju ologun omo korun won ki sogun won sabari won ki koja eyi ki okokun mari ma so be ba kemi ni keke ma kuku dagbejo oko kíkẹ́ báyìí kẹ́ máa dẹ́sẹ̀rin ní lókun lọ́mọ yahoo fi ń dọ́gba ọkọ ọmọ òkè kan tí ń bẹ nígbà fún òkókó ìbàdàn méèsì yọkọ nílé olúyọ̀lẹ̀ níbi olè gbé ìjáre olíhun ẹgbẹ́ mi tọ́jú ájì sàlámì sàlámì mi ò ọmọ àgbájé ẹgbẹ́ ojú gbogbo ọlámì ní ìbàdàn alájì ìgbà ìjì láì ọmọ lọ́la lólúyọ̀lẹ̀ nílé mi ọmọ àgbájé o ikú o mo gbàgbé ó ti wọlé ìlú àpọ̀mú ní mùkúta wù
Oni ade omo shuti Ilu wara to fi sami bilia ninu mi o Adisa Labi abimbo la oba wa Baba ade ola oba baba oba Omo wa bi mota oma bi korako Iwa oni lekun be na oni kokoro Eruwe wa nothing dele ni wo mo ba to lu mere Oma bi koda oma bi mo ako Ako ni dale o to kunpin Ogun jo won opin dada Morale yo, amo adi korakon Iwo ni le ye Mokwa be titi lo de jigbo Ejigbo titi lo dawe Awe lo de oya la fin La de ade yemi oba wa Kabiye isi la midi kandi yemi Ojo pa shekere oma tiba Ongo bolo wo po yoko wo Esi mba wa pa kweko derule Ase kwa le ba adija Ase kwa le ba adakoni Kwa mabalade emi le rije ni beni Eba mi toju A ala afi yo Yo me si Eta jula me Deko wa Komaro Sepe White professor Ajao, ilu professor Bella Omolola, ilu Ahuja Bello mi Olola o. Ebe di sayin o, omo be di moko. Oku o jajari ko jara sayin, omo sayin mo ma ki o. Ojo sogoro ki. Labe ta oja wa sure tete ko ku ma je o so sogbo bo pe mi o pe. Ilu akintola to dara le lojo si are ona kakan omi to ku ogbo mojo didi lo de dirun akure oloye mekun didi lo de titi ilu madam bibi mi mama olusegun aja segun ah koji ba de alaja Chege o, ah, bisa chege o la dende o. Chiki to bide lepe, labi ade wa. Ife ni le dudu a o, ise dale omo Yoruba. Titi lo de le sa o. Laye jasi ni jesa o, tidi isa no meru wa to jele na ti muna roko meru wa me wa yi. Esa mo ni ko ima kon loto, iyo bi lolu iwaju ni wabi imbe ko, ome ni ko imo iwa pale yi. Esa mo ni ko yun ka ba gba gba leyin ojo lo si aja be ni oni le obi o ma gbe ke la li lowe mi o ma gbo ye sin le ku ko ku ko ije sa modo ma pa nada o mo ri ola un gogo tan lowo ku lenu ri ji won da mi yoyo emi oni ka gba je sa ki mama ko bi to gbo pataka me wo wa gogo tan lowo ku lenu ri ji won da mi yoyo kari oro wo baba je sa soro kari oro Baba Jesus, Baba Obi Lorin, Ilorin Afonja, Labe Sulu Gambari Oba wa, Ilorin Afonja Enunuji yo. Lojo ta ko wo na ba aso, ojo na na pikura ni ise aye. Awon ilu to ba wo ba mo, wa o mo pura ni ike. Awon ilu to ti ba aso, se bi gba jumo na nlo kiri taye. Ife ka oju Ni wa fi jokun wa si asiri bibo tawon ilorin lo je ilorin kere alimi ilu to bi do yen ko da won o le kunkun rara esisin lo dunkun le won opopo loro be laye laye o eni so ni ilorin ni so ni ilorin mo sa kete mo mu re bo pa o ni so ni ilorin mo baba ja titi mo mama mu re di ope Oh, baby, di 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 di.
jiji sulu gambari opa mi jiji o mi jiji jiji mo sa se bojo loro ni ishore ishore mo ba be jiji lo daja se po la be ale bi osu alawade mi kabiyesi alaji omo lola sali yo omo lola a to ba je le ko to joba emi mo ri ki olugo won laja se po alawe Oh,